tẹ́ padà sínú akọ ẹ. He said, keep. Àwọn kan ní Jésù ò jagun. So people said Jesus Christ did not fight. Matthew 26 Matthew chapter 26 láti 51. from 51. Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára. His disciples had ammunitions for war. Gbàrà tí wọ́n mú Jésù báyìí. Immediately Jesus Christ was caught. Pétérù fa ìdá yọ. Peter drew out his Ó sword ṣá ẹnìkan létí and bẹ̀. cut somebody's ear. Ẹ̀gbọ́n tí Jésù Do sọ. you hear what Jesus Christ said? Kò ní kó sọ ìdá He ẹ̀ did nù. not tell him to Ó throw away ní that ta sword. tẹ́ padà sínú akọ ẹ. He said, keep back that sword in the shirt. Tẹ́ padà sínú akọ ẹ. Keep it back in the Ẹ shirt. tó bá fi ìdá la máa fi Anybody pa. that kills with a sword shall die by the sword. Nísìn Now, wọn ò tí ì pa ẹnikẹ́ni. nobody has been killed. Wọ́n kàn mú mi ni. They have just caught me. O ò lè lo ìdá láti fi pààyàn So náà. you don't have the right to kill anybody Ṣùgbọ́n with tó a bá sword. pa ènìyàn, But when they kill, ìdá la ó fi pa ẹni tó pa that ènìyàn. person will be killed as Tó well. sọ nìyẹn That's what náà. Jesus Christ was saying. Tẹ́ bá ti lọ sí ìwé ìfihàn If you go to the Revelation 30 verse 10. 13 verse 10, Ẹ tó bá pààyàn nípa ìdá. anybody that kills by the Nípa sword ìdá la ó ti pa. shall by the sword be slain. Bíbélì sọ That's náà. what the Bible says. Mi ní kẹ́kẹ́ kí ilé lóògùn. I'm not saying you should start going to the Rárá. herbalist house. Rárá. No. Ṣùgbọ́n But ẹ ṣeun tẹ́ mọ̀ pé ó tọ́ tó yẹ do things that you know that are láti fi right. protect ara yín, àwọn ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, ìlú yín, agbègbè yín. That you can use to protect yourself, your family, your surroundings, your environs. O ò lè gbé ìbọn. If you cannot bear arms, But Bíbélì sọ pé ká padà sí ilé. but the Bible says we should go back Pé home. ká fi ẹ̀kọ́ Kristi tì ná. Set aside the teachings of Ká Christ. padà sí Let ilé. us go back home. Ṣé bínú Bíbélì ló wà? Is it not in the Bible? Hébérù 6 verse 1. Hebrews chapter 6 verse 1. Ṣùgbọ́n But ó ní ẹ padà sílé. he said go back Kẹ́ home. ṣe pípé. Do the perfection. Kí ni pípé? What is the perfection? Kí ni pípé? What's the perfection? Ó ní ṣùgbọ́n He said but ẹ má lò nípa ti èṣù. don't use it in the Ẹ ways of the ṣe devil. pẹ̀lú pàtì Ọlọ́run. Do it in the ways of God. Má ṣe ògùn tó máa bá tiyan jẹ́. Má ṣe tó máa pànìyàn. Má Don't ṣe do tó máa things that bẹ́ẹ̀. will destroy people's life. That will Ṣùgbọ́n kill people. àkókò ẹ̀ nìyí o. But this is the time. Àkókò rẹ̀ nìyí. This is the time. Àkókò tá a máa tọ́jú ara wa This is nìyí. the time to take care of Jésù ourselves. ni mo wá nípa tara. Jesus Christ said, Mo wá "I came nípa physically tẹ̀mí. and spiritually." Nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀. We are going But báyìí spiritually, sí but now nípa tara ni. we have to go in the physical. Mo ti Jésù sọ nìyẹn. That's what Jesus Christ said. Mi ò ní olóṣàyà gbàgbà. I'm not saying you should be audacious. Rárá o. No. Ṣùgbọ́n But try try. tí ò bá bọ́ sí gbà náà. If it does not work after you've tried your best, Ó kù sọ́wọ́ Ọlọ́run. then it is left to God. Iṣẹ́ àwọn àpọ́sù Acts of the Apostles, 19 chapter 19, verse 12. verse 12. Pọ́ọ̀lù Paul, ó lo bàǹtẹ́. he used an Kí ni apron. bàǹtẹ́ yẹn? What's that apron Ó for? fi hílì àwọn He ènìyàn. was using it to heal people. Ó yàtọ̀ sí pé lórúkọ Jésù. It is different from in Lágbára Jesus' ẹ̀jẹ̀ name. Jésù. In the last name of Jesus. Ẹ̀mí nìyẹn. That is Ṣùgbọ́n tí spiritual. nǹkan mi bá ti wà, But when there are tá some bá ti other lo things, nǹkan míì, and we use some other things, tara nìyẹn. that is physical. Ṣùgbọ́n But Ọlọ́run wá support yẹ. God supported it. Ìwọ tó bá ń ṣe oògùn If you are doing láti fi protect ìlú to ẹ, protect your own, láti fi protect ilẹ̀ to ẹ, protect your láti fi land, protect gbogbo nǹkan tó ní, to protect everything you á have, ṣiṣẹ́ fún it ọ. will work for you. Tókùn God. ò ní fi jà ìwọ tọmọtaya ẹ And àtọkọ war will ẹ. not come upon you and your Tí ò ní fi family. jà ìjọ rẹ, And it will not come upon your á church. ṣiṣẹ́ fún It will work. ẹ. Ẹ má tẹ̀lé wọn o. Don't follow them. Tọ́ ma sọ wípé ẹ má ṣe I nǹkan will kan. say don't do anything. Wọ́n lè kó ọlọ́pàá mẹ́fà méje dán. And they have 6, 7 policemen that are watching over them. Wọ́n kó ogun jọ. They have security personnel. Ẹ̀yin tẹ́ ẹ̀ lówó ọlọ́pàá kílẹ̀ láti Either protect you ara don't yín. have money to hire police. Wọ́n wá ṣí ojú yín sínú church. They will now put your eyes in the Kẹ́ máa church wá sí church. so that you can be coming to church. Kẹ́ máa wá sí church. So that you can be coming to So church. tẹ́ bá fẹ́ kú kẹ́ kú. So that if you want to die, you can even die. Àbí? Is that all? Irọ́ o. No. Àwọn ọmọjọ tèmi. My own Èmi members, sọ fún yín I'm báyìí. telling you, Ẹ má ṣe oògùn kà. don't do Ẹ evil má ṣe ohun tó máa charm. bá tènìyàn jẹ́. Don't do things that will destroy Ṣùgbọ́n people's Bíbélì life. tí mo kóòtù fún yín But yẹn. what I've quoted Ẹ lọ for you, kà go á. and read it Ohun tó bá yẹ by kẹ́ ṣe. Whatever you're supposed to do, Ẹ ṣe. do it. Kò sẹ́ṣẹ̀ mbẹ̀. There is no sin in it.